Yegba! Yegba! Ojumo to mo yin loni, ojumo obi ni. Be se nroku wole, ke ma roku jade. Pepe! Dami raga. Gbegbe ku gbegbe wa, koni nye yin. Koni rai lorun koni nye, koni de afun yin. Ase. Ti an ba bi yin da, e tun yoju si mi. Pada! Iro lo pa. A ku Olorun gba buru la lo sori pepe u. Tombolo lo bi tombolo, tombolo lo bi tombolo. I should have just so, Baba just like so. I ran you can it. In love of me. I'm scared of a guy. Go back in the room. I'm moving away. Go back in the room. Oh, yeah, whatever. Whatever. When you're a butter, care why no better see you. Care why don't do that. Come back, Nakula. And let's pay Yori Yori. And why no better see you. Kewa doju ja ko emi olori se mo leyin ori iro ni oluwo ma ni so mo wa leyin re lori iro ni kembe iwo gangan didirin afesi ilu yin didirin wo mi wo so ran ti pe mo ni nkan meta pere ni wo foku re se amo kin to pa mu fi o sesin agbomagbosan agolagoju agoju baba nandu oni ni wo ra yin re oni lo raye mo kana kana soju ro gogo oni ki kana kana o yeyin kanakana ko kanakana o yeyin kanakana soju rogodo kanakana gbera o saba sori eyin leyin kanakana sera re o sera re loni o ya fa eni ko fi omo mi emi ko lokoti ta wu arworo ko si to benu odun mi ogun ori mi ogun eti mi ogun enu mi ogun itoko mi ogun ni isun mi ogun ni iwo susun mi ogun eni ba da wo jo le tan kembe sonu kanjagun o kanjagun